Jésù Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ wọ́n la gbéga fún oore ọ̀fẹ́ yìí o wọ́n la yìn lógo fún àánú ìwọ Ọlọ́run lórí ayé wa wọ́n la dúpẹ́ fún tó ń ṣe yìí wọ́n la gbéga fún ọ̀rọ̀ rẹ wọ́n la gbéga fún oore ọ̀fẹ́ wọ́n la yìn lógo fún àánú agbára ẹ̀mọ Ísírẹ́lì gbọ́pẹ́ Olúwa gbà yìí Olúwa gbọ́pẹ́ Jésù wọ́n la dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ètò rẹ fún ayé wa Jésù gbọ́pẹ́ Jésù gbà yìí gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo Olúwa dáríjì ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ wá ẹ̀jẹ̀ rẹ kó pa wá mọ́ ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé wa lónìí Olúwa gbọ́ Father answer us as we call upon your name that you do it ẹ̀mí mímọ́ ìwọ tó mú gbogbo níṣẹ́ kan àwọn agbára jáde ìwọ ẹ̀mí mímọ́ ìwọ níṣẹ́ kan fún àwọn agbára jáde ìwọ ẹ̀mí mímọ́ ìwọ ló níṣẹ́ o àwọn agbára jáde bá gbogbo ọkàn pàdé gbogbo ọkàn gbogbo sọ̀rọ̀ sí ayé àwọn èèyàn yìí fún àwọn agbára jáde jẹ́ káwọn ẹ̀ mọ̀ pé ìwọ ni oníṣẹ́ ó lè parí ẹ̀ àwọn sọ pé gbogbo ògo àti ọlá yóò jẹ́ tiẹ̀ Jésù Kristi Olúwa àtàgbára wa àmín wọ́n lè jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí let's begin to lift our voice and begin to bless him ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ń ṣe ọba tó ṣe fún wa lánàá mo nígbà pé ó ṣe fún wa lónìí ọba tó jẹ́ agbára fún ayé wa ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù mi ò mọ̀ ṣeun Jésù mi ò ṣe ó mà ṣeun mi ó mà ṣeun mi ó mà ṣeun mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lóko dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Jésù pé Jésù ṣe Jésù ṣe Jésù ṣe orúkọ Jésù kò dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ Ọlọ́run sọ́lé o ṣe olùgbà ló ṣe o Ọlọ́run gbà ló máa ṣe Ọlọ́run á yìn ọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dúpẹ́ lọ́wọ́ Jésù yìí dúpẹ́ lọ́wọ́ Olódùmarè Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára thank you Jésù mo yìn ọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Father I thank you thank you Holy Spirit thank Holy Spirit thank you Jesus thank you Almighty God thank you Holy Spirit of God dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù ṣe Jésù mo dúpẹ́ wọ́n fọpẹ́ ẹ̀mí fún thank him for the journey of your life let's lift our voice and thank the Lord for the journey of your life let's lift our voice to Almighty God for the journey of your life for what the Lord Jehovah God is doing in your heart right now ẹ ká gbóhùn wá sókè sí tí Ọlọ́run ṣe nínú ayé wa lọ́wọ́lọ́wọ́ we worship you we exalt you we magnify you we honor your name we honor you àyàn ọba mímọ́ àyàn olùgbàlà àyàn olórí ọ̀fẹ́ àyàn we thank you God aláàánú mi mo gbé ọ̀gá olórí ọ̀fẹ́ ayé mi mo yìn ọ́ kábíyèsí afọ́pẹ́ fún kábíyèsí àfihàn fún ìwọ tí ìyìn yẹ rèé ìwọ lògo yẹ ìwọ lọ́pẹ́ yẹ olórí bàbá dúpẹ́dúpẹ́ òun lọ́pẹ́ yẹ òun nìyẹ yẹ òun lọ́pẹ́ ìtọ́sí. Can we lift our voice and worship him ọba tó bọ rìnrìn àjò ayé rẹ ọba tó òjò sọnù kò jó rámáyé o bẹ́ẹ̀ ni òun náà ló ṣe we are here to lift our voice
We are here to say thank you. Àwa sọ pé o ṣé ni. Àwa sọ pé o ṣé ni bàbá. We are here to say thank you. We are here to say thank you. We are here to say thank you. We are here to honor you. We are here to worship you. We are here to bless your name. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ olùgbàlà ńlá. Father, we thank you. We honor you, God. We exalt you. We magnify you. We honor your name. We thank you. We give that praise to you. We honor you, God. We worship you. We exalt you. We magnify you. We honor your name. Just honor him. Give that praise to him. Give that honor to him. Give that worship to him. Lord, we thank you. Thank him for his love. Thank him for his blessing. Thank him for his goodness. We honor your name. We worship you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà o ṣé. Olùgbàlà o ṣé. Olùgbàlà o ṣé. Olùgbàlà mo yìn ọ́. Olùgbàlà mo fọpẹ́ fún ọ. Olùgbàlà mo gbé ọ ga. Lift your voice and bless him. Lift your voice and worship him. Lift your voice and exalt the Lord. Thank him for grace of power. Thank him for grace of his spirit in your life. Dúpẹ́ fún orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́ agbára. Orí ọ̀fẹ́ àánú ńlá. Thank you, Lord Jesus. We worship you. We adore you. We honor you. We praise you. We sabbat you. Give that praise and honor to him. Let the praise of Jehovah God be in your mouth. Let the praise of Jehovah God be in your mouth. Thank him for that great love that you have received from him. Gbẹ́ fún ìfẹ́ tá a rí gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Gbẹ́ fún orí ọ̀fẹ́ ìyanu agbára rẹ̀. Ọlọ́run mi ò mà ṣeun. Dúpẹ́ ìrìn àjò ọjọ́ tó kọjá o. Ọba tí òjò parẹ́ síbẹ̀. Dúpẹ́. Thank him for the journey of last year. The Lord that kept you, that protect you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. From all dangers, he kept your life from it. From all evil, in the name of Jesus. Ọlọ́run á yìn ọ́. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ̀. Ọba tí òjò parẹ́ pátá. Dúpẹ́, thank him. Lift a voice and bless the Lord. Ẹni máa Ísírẹ́lì mo yìn ọ́. Ẹni máa Ísírẹ́lì mo gbé ọ ga. Mo fi ọpẹ́ mi fún ọ. Ọpẹ́ níwájú ìwọ Ọlọ́run bàbá. Ìyìn níwájú ìwọ Olódùmarè. Mo mú ọpẹ́ yìí wá fún ọ ni. Thank him, appreciate him. Show that appreciation heart before the Lord. Tell him that you appreciate him. Ẹ ká sọ fún pé mo mọ rírì orí rẹ bàbá. Ọlọ́run, mo mọ rírì ohun tó ṣe fún mi o. Olójoojú ó tì mí o. Ayé máa bèrè fún ìtìjú mi. Ọlọ́run ló fi lé wọn lọ́wọ́. Ayé bèrè fún ẹ̀gàn ayé rẹ̀. Ọlọ́run ni ò gbé lé wọn lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò ṣó. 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 Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Àtóbi jù ó ṣeun. Ọpẹ́ rẹ̀ dà. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ.
ìwọ lọ́pẹ́ yẹ olórí ẹ̀mí mímọ́ o. Àtòbí yìí o ṣe òun lọ́pẹ́ tọ́ sí. Ìwọ lọ́pẹ́ yẹ olórí bàbá ọwọ́ rẹ̀ dà óyá óyá. Ìwọ lọ́pẹ́ yẹ olórí ọba fún ìpamọ́ ńlá. Ìwọ lọ́pẹ́ yẹ olórí ẹ̀mí mímọ́ o. Bàbá àtòbí yìí o ṣe ìwọ lọ́pẹ́ tọ́ sí o. Olódùmarè ìwọ lọ́pẹ́ yẹ olórí bàbá ọlọ́run óyá óyá. Ìwọ lọ́pẹ́ yẹ olórí ọmọ. Ìwọ lọ́pẹ́ yẹ olórí ẹ̀mí mímọ́ o. Àtòbí yìí o ṣe ọwọ́ rẹ̀ dà ìjó rẹ̀ lọ́sẹ̀. Ọba tó pa ọmọ lọ́wọ́ òkòkò. Kábíyèsí ńlá lágbára gíga bàbá mi o. Aṣọ ọ̀rẹ́ bàbá mi àgbà ńlá. Olódùmarè tó lágbára lórí ògbògbò. Lóṣù kìíní tó pa ọmọ títí kejìlá tó pa ọmọ lọ́wọ́ ògbògbò. Òun lọ́pẹ́ gbọ́ sísá. Ìwọ lọ́pẹ́ yẹ olórí bàbá. Ìwọ lọ́pẹ́ yẹ olórí ọmọ. Ìwọ lọ́pẹ́ yẹ olórí ẹ̀mí mímọ́ o. Àtòbí yìí o ṣe kábíyèsí gbogbo ọ̀gá. Ìwọ lọ́pẹ́ yẹ olórí ọlọ́run mi o. Ìwọ lọ́pẹ́ yẹ olórí ẹ̀mí mímọ́ o. Àtòbí yìí o ṣe ẹni bá mọ́rẹ́ Jésù tó bá mi gbé Jésù ga. Ẹni bá mọ́rẹ́ rẹ̀ tó bá mi gbé Jésù ga. Ọwọ́ rẹ̀ dà ó yá gbé Jésù ga yìí. Ẹni bá mọ́rẹ́ rẹ̀ tó bá mi gbé Jésù ga. Asọ̀rọ̀ máa yẹ bá mi àgbà. Ìyá ya máa tó ya máa súndà ya kó tá. Ẹni bá mọ́rẹ́ rẹ̀ tó bá mi gbé Jésù ó tó bẹ́ẹ̀. Ayé àwọn àkọ́jà bàgàbàgàrà. Ẹni bá mọ́rẹ́ rẹ̀ tó bá mi gbé Jésù ga. Àkọ́kọ́ nú àwọn òkú Olódùmarè bàbá mi o. Olódùmarè ńlá bàbá ńlá. Ẹni bá mọ́rẹ́ rẹ̀ tó bá mi gbé Jésù ga. Ọwọ́ rẹ̀ dà óyá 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 óyá. Ẹni bá mọ́rẹ́ rẹ̀ tó bá mi gbé Jésù ó yọ. Jésù mo máa dúpẹ́ o, ó ń lọ. Jésù ló ṣoore fún mi o, ó ń yọ. Jésù mo máa dúpẹ́ o, ó ń yọ. Ìwọ ló ṣe nínú ayé mi. Jésù ló ṣoore fún mi o, mo mọ̀ pé wá ní. Jésù mo máa dúpẹ́ o, ó ń yọ. Ohun ńlá tó ṣe Jésù ló ṣoore. Bóyá dúpẹ́ mo yọ. Jésù mo máa dúpẹ́ o, ó ń yọ. Kábíyèsí ńlá Jésù ló ṣoore fún mi o. Ìwọ ló ṣe Olódùmarè. Ìwọ ló ṣe ẹlẹ́dàá mi. Ìwọ ló ṣe ọlọ́run mi. Ìwọ ló ṣe alágbára gbogbogbò tó yẹ lé rẹ̀ gbogbo ọlá tó yẹ lé rẹ̀ bàbá. Ó yẹ Jésù mo máa dúpẹ́ o, alágbára ńlá. Jésù ló ṣoore fún mi o, ó yẹ Jésù mo máa dúpẹ́ o, ó yẹ Jésù ló ṣoore fún mi.
ṣe alágbára gíga bàbá mi o. Ọba kábíyèsí ọba gbogbo ayé. Ọba ṣẹ́gun dúpẹ́dúpẹ́. Ọba gbogbo ayé. Ọba ṣẹ́gun oṣó oṣó ọba gbogbo ayé. Ọba làmúwá ìsá ọba ṣẹ́gun orílẹ̀ orí ọmọ ọba gbogbo ayé. Kábíyèsí ọba ṣẹ́gun kábíyèsí ọba gbogbo ayé. Bàbá ẹ ṣẹ́gun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó ṣe fún ọ. Jésù mo yàn ọ́. Jésù ṣé o. Jésù ṣé o. Kábíyèsí mo yàn ọ́, mo yàn ọ́, mo yàn ọ́. Jésù ṣé olórí ọ̀fẹ́ mi. Olórí ọ̀fẹ́ ńlá. Olórí ọ̀fẹ́. Ọba tí ń gbọ́ àdúrà. Dúpẹ́ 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 dúpẹ́. Ó tó ó tó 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 tó. Ó tọ́ láti máa sìn. Ó tọ́ láti máa gbé ga. Ó tọ́ láti máa rìn. Òun lọ́ba àlàáfíà. Dúpẹ́ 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 fún oore tó ṣe. Thank him. Ohun tó kọ́ bí lówà. Give that your honor and praise to him. Ọba tó mú Elijah ìrìn àjò yẹn. Dúpẹ́ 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 dúpẹ́. Ború kọ Jésù tí dùn tó. Ògo ni fún orúkọ rẹ̀. Kò tán àní yàn tó gbẹ. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo fòkà rẹ̀. Ògo fòkà rẹ̀. Ògo fòkà rẹ̀. Ògo forúkọ Olúwa. Ògo fòkà rẹ̀. Ògo fòkà rẹ̀. Ògo forúkọ Olúwa. Owó ọkàn tó gbọ́ gbẹ́sàn. Owó ọkàn tó gbọ́ gbẹ́sàn. Ògo ni fún orúkọ rẹ̀. Mọ́mọ́ ti rí Olùgbàlà. Ògo ni fún orúkọ rẹ̀. Ògo fòkà rẹ̀. Ògo fòkà rẹ̀. Ògo fòkà rẹ̀. Ògo ni fún Olúwa. Ògo fòkà rẹ̀. Hallelujah. Ògo fòkà rẹ̀. Ògo forúkọ Olúwa. Lift your voice and bless him. Lift your one. Lift your one. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe inú ayé rẹ. Ọba tó jẹ́ kí ìmọ́lẹ̀ ayé rẹ kú.
ọba tí ò jẹ́ kí ayé yọ̀ ọ́. Hallelujah, ògo f'orúkọ rẹ̀ o. Ògo f'orúkọ Olúwa. Ògo f'orúkọ rẹ̀. Ògo f'orúkọ rẹ̀. Ògo f'orúkọ Olúwa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá tó ṣàánú fún ọ. Father, I thank you. Mo dúpẹ́ fún oore tó ṣe fún mi. Lord, I worship your name. Ọlọ́run ìwọ ni mo gbéga fún tó ṣe fún mi. Ọlọ́run ìwọ mo gbéga nínú ayé mi lọ́wọ́lọ́wọ́. Dúpẹ́ oore ńlá yìí. Oore Ọlọ́run lórí ayé rẹ. Oore Ọlọ́run nínú ayé ọmọ rẹ gbogbo. Bá tí òjò burú fún ọ. Mo ní ọ̀tá béèrè pé kó burú, Ọlọ́run ni ò jẹ́. Ọ̀tá ní pé kí ọkọ̀ ayé ẹni dànù, Ọlọ́run ni ò fún wọn ṣe. Ìdí mo fẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí. Ṣé lágbára lórí ayé wa sẹ́? Pé Jésù ni ó mà ṣeun. Ìwọ tó jẹ́ igi ọgbà mi bàbá. Ìwọ tó jẹ́ agbára fún ayé mi. Mo yìn ọ́, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Jésù ó ṣe. Ọba ńlá, ọba ìwòsàn. Pé kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Pé Jésù ó ṣe. Ọpẹ́ ni kó fún Ọlọ́run ní ọdún yìí o. Oore ńlá tí Olódùmarè ṣe fún ayé rẹ. Dúpẹ́ lórí ọmọ gbogbo. Ọba tí ò jẹ́ kí ìbànújẹ́ wọlé tọ̀ ayé rẹ wá. Ọpẹ́ rẹ dàsẹ́. We thank you, O God. We worship you, Jehovah God. Mo yìn ọ́ fún ìrìn àjò ọdún tó kọjá yẹn o. Thank him for the journey. Ọba tí ò jẹ́ kó parẹ́, ọ̀tá ò fẹ́ kí ìrìn jáde o. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ mú ọ jáde. Ọ̀tá ò fẹ́ kí ayé ẹni jáde. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ mú ọ jáde. Orí ọ̀fẹ́ kún ayé rẹ sẹ́. Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run. Tàbí ibi tó bá ti ṣe sí Ọlọ́run yìí. Ẹ ká sọ kó dáríjì. Olúwa dáríjì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú rẹ bàbá. Just begin to ask the Lord God of heaven to forgive every sin that may be. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù mi tẹ̀wá. Pé kí ẹni máa Ísírẹ́lì kó dáríjì ọ́. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run dáríjì mi. Gbogbo àṣírídé mi gbogbo. Ibikíbi bá ti ṣẹ̀ sí Olúwa dáríjì. Somebody lift your voice and begin to ask the Lord to forgive every sin that may be in our life. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Dárí àṣírídé mi jì mí. Fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Sọ mí di mímọ́ nínú rẹ. Wash me, O God. Olúwa sọ ayé mi di mímọ́. Nínú rẹ sọ iṣẹ́ mi di mímọ́. Olúwa sọ ọkàn yìí di mímọ́. Somebody pray for purification. The Lord should sanctify your heart. Olúwa yà ọkàn yìí sí mímọ́. Olúwa yà ara mi sí mímọ́. Olúwa yà gbogbo tó jẹ́ tèmi sí mímọ́. Ẹ pọ orúkọ Olúwa yà mí sí mímọ́. Kàdóyà màkú ṣèkéyà. Ẹ gbàládùá. Ẹ pọ orúkọ Jésù gbogbo èèyàn. Ọlọ́run yà mí sí mímọ́ lónìí. Ayé mi jórí àánú rẹ̀. Yà ayé mi sí mímọ́. Somebody prayed. Ẹnìkan gbàládùá. Make your Ọlọ́run alààyè kó yọ̀ ọ́ sí mímọ́. Ask the Lord to purify you. Ask the Lord to sanctify you. Ask the Lord to cleanse you. Olúwa entayeli alaba oshata. Kalima kutekeli mete. Kuramanondo limesando leba. Ẹ pọ orúkọ Jésù. Olúwa yà mí sí mímọ́. Olúwa yà ayé mi sí mímọ́. Inda yakatakata. Kesuntole mesekete. Makuntole mesantileo. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. Yà mí sí mímọ́ o. Olúwa yà mí sí mímọ́. Yà ìpín mi sí mímọ́. Yà ayé mi sí mímọ́. Olúwa yà ọ̀nà mi sí mímọ́. Olúwa yà ìdáwọ́lé mi sí mímọ́. Ayé mi yìí yà sí mímọ́. Ilé mi yìí yà sí mímọ́.
ayé ọmọ mi yìí yà sí mímọ́. Ẹ pe orúkọ Jésù gbogbo èèyàn. Bàbá ó yà mí sí mímọ́ ni o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pe orúkọ Jésù. Olúwa fẹ̀mí rẹ bá mi gbé lónìí. Ẹ̀mí rẹ kó wọnú ayé mi lọ. Ó fẹ́ kó bọ́ rìnrìn àjò ọdún yìí. We want the spirit of God kó bá yí ẹni rìnrìn àjò. Remember, olùtúnilẹ̀ mìíràn is a comforter. It will remind you of everything. It is an helper. Olúwa jẹ́ kí ẹ̀mí rẹ bá mi rìnrìn àjò ní ọdún yìí. Let your spirit journey with me in a new way, in a new dimension. Olúwa jẹ́ kí ẹ̀mí rẹ bá mi rìnrìn àjò. Let your spirit journey with me this year. Remember, he knows all things. Ó mọ̀ gbogbo. Ohun tó ń bọ̀ wájú ó mọ̀. Ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ó mọ̀. Kò sóhun tó pamọ́ níwájú ẹ̀mí mímọ́. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀mí mímọ́, ó yá bá mi rìnrìn àjò ọdún yìí. Ó yẹ sọ dàdúà orúkọ Jésù. Ọmọlọ́run lanu gbàdúà kó má bàa jẹ́ kòtò ayé. And you will not fall in the pit of the world. Ẹ pe orúkọ Olúwa bá mi rìnrìn àjò. Ẹ bá ayé mi rìnrìn àjò yìí. Ó yẹ ọmọlọ́run lanu ẹ gbàdúà orúkọ Jésù. Ẹ̀mí má bá mi rìnrìn àjò ọdún yìí o. Ìwọ agbára ẹ̀mí má bá mi rìnrìn àjò ọdún yìí o. Ìwọ agbára ẹ̀mí má bá mi rìnrìn àjò ọdún yìí o. Ẹ̀mí Ọlọ́run bá mi rìnrìn àjò ọdún yìí o. Ní orúkọ Jésù. Tọmọtọmọ ní bá mi rìnrìn àjò. Ó yá. Kí ìpinnu Ọlọ́run lè ṣẹ́nu ayé mi. Ìwọ ẹ̀mí má bá mi rìnrìn àjò ọdún yìí o. Can you lift your voice and pray that the Holy Spirit of God to journey with you this year? Kí agbára Ọlọ́run kó bẹ rìnrìn àjò ọdún yìí. Ó yá ẹ̀mí má bá mi rìnrìn àjò ọdún yìí. Journey with me, Holy Spirit. Journey with my life, Holy Spirit. Journey with my children, Holy Spirit. Journey with me, oh God. Somebody pray that prayer. Ayaya makotaya. La conto li mesantelebo. Candoria makunshantelebo. La prendo sintolebe. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kí ẹ̀mí rẹ bá mi rìnrìn àjò. Bá mi rìnrìn àjò ọdún yìí. Bá mi rìnrìn àjò oṣù yìí. Bá mi rìnrìn àjò ọdún yìí. Ó yá màmá lanu gbàdúrà. Olú Ọlọ́run alààyè. Olú Ọlọ́run alààyè. Olú Ọlọ́run alààyè. Olúwa bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Olúwa bá mi rìnrìn àjò. Ọdún yìí. Ọdún yìí. Ọdún yìí. Ọdún yìí. Ọdún yìí. Ọdún yìí. Kadoya makata. Kadoli mekete kupata. Zudamba kutelebegede. Lepori matike lebada. Ẹ pe orúkọ Jésù. Ó yá, let the Holy Spirit. Ẹ̀mí mímọ́ kó bẹ̀ rìn. Kó bẹ̀ rìn láàrin yìí ní ọdún yìí. Can you commit the journey of this year to him? Pé kó bẹ̀ rìn láti ṣèfẹ́ Ọlọ́run bẹ̀. Ìkàtà láti ṣàṣeyọrí bẹ̀. Ní orúkọ Jésù kí ìpinnu gbogbo fún oríire kó wá sí ìmúṣẹ. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ bá mi rìnrìn àjò yìí. Ẹ̀mí mímọ́ bá mi rìnrìn àjò yìí. Ẹ̀mí mímọ́ bá mi rìnrìn àjò yìí. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ pe orúkọ Jésù. Olúwa tan ìmọ́lẹ̀ sí ayé mi. Nínú ìrìn àjò ọdún yìí. Olúwa tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Má jẹ́ n jí kòtò. Olúwa tan ìmọ́lẹ̀ sínú ọkàn mi. Shed your light into my heart. Intayaba koto lè máa kó tayaba. Ẹ kàtúndé lè mọ. Ẹ pe orúkọ Jésù. Bí kí Ọlọ́run alààyè sẹ́ kó bọ́ rìnrìn àjò yìí kó tan ìmọ́lẹ̀ sí ayé rẹ. Somebody lift your voice and begin to pray. Olúwa tan ìmọ́lẹ̀ sínú ayé mi. Olúwa tan ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi. Olúwa tan ìmọ́lẹ̀ agbára rẹ sínú ayé mi. Ìmọ́lẹ̀ Ọlọ́run o. Rántí ibi tí ìmọ́lẹ̀ bá wà, òkú paraba mẹ́ o. Òkú kúrò ń bẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run gbogbo èèyàn. Ọlọ́run tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi ní ọdún yìí. Olúwa tan ìmọ́lẹ̀ sí ayé mi. Ayé mi ń fẹ́ ìmọ́lẹ̀ rẹ. Ó tan ni bàbá. Ọlọ́run lanu gbàdúrà pé Jésù tan ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi. Olúwa tan ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi. Olúwa tan ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi. Nínú ọdún yìí bàbá. Olúwa tan ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi. Nínú ọdún yìí, nínú ọdún tuntun yìí. Can you lift your voice and pray? Olúwa tan ìmọ́lẹ̀ rẹ sínú ayé mi. Nínú ọdún yìí tó mẹ́sẹ̀ mi lé. Olúwa tan ìmọ́lẹ̀ sínú ayé mi. Can you pray that prayer? Ẹ gbàládùà. Ẹ gbàládùà. Ẹ gbàládùà. Ẹ gbàládùà sẹ́. Pé Ọlọ́run alààyè. Ìmọ́lẹ̀ ọ̀run tàn o. Ìmọ́lẹ̀ ọ̀run tàn. Ìmọ́lẹ̀ ọ̀run tàn sórí ọ̀nà mi. Ó yá màmá. Pé Jésù yẹn. Ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sórí ilé mi. Somebody pray.
ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sínú ayé mi, ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sínú ayé ọmọ mi, ìmọ́lẹ̀ Ọlọ́run tàn sí ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ̀ sínú ayé mi. Father, shine your light upon my life. Olúwa tàn ìmọ́lẹ̀ rẹ̀ sínú ayé mi. Father, shine your light into my life. Somebody pray that prayer. Kadoliama sondoyaba, kadoliama kuntolibebe, kandolima kusandoleba, kandolima kesontolebo. Ẹ pe orúkọ Jésù. Alágbára tàn ìmọ́lẹ̀ rẹ̀ sínú ayé mi. Ìmọ́lẹ̀ agbára rẹ̀ Olúwa tàn. Ìmọ́lẹ̀ ògo rẹ̀ Olúwa tàn. Ní orúkọ sínú ayé àwọn èèyàn yìí. Nínú ọdún yìí gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa pé mo kọ̀ ọ́, mo ló ti o. Wáyé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. O ò ní rìn inú òkùnkùn. Sọ pé mo kọ̀ ọ́, mo ló ti o. Pé ìwáyé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. Nínú ọdún yìí o ò ní rìn inú òkùnkùn. Ọ̀pọ̀lọpọ̀ àgbé Ọlọ́run farapamọ́ jẹ níyà. That God is silent concerning that person. Ọ̀pọ̀lọpọ̀ kò ní jẹ́ ti ẹnu ọdún yìí o. Ọlọ́run níbo ló wà tó fi gbélé ìṣẹ̀lẹ̀ sí mi. Ó yá mo kọ̀ ọ́ lórúkọ Jésù kò ń ṣe tèmi. Mi ò ní rìn inú òkùnkùn ní ọdún yìí. Ó yá porúkọ Jésù sẹ́. Makanda làbàkàtà. Ẹ porúkọ Jésù. Wáyé mi gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo kọ̀ ọ́, mo ló ti o. Ayé mi ò ní rìn inú òkùnkùn. Ó yá ayé ọmọ rẹ̀ ń kọ́. The life of your children. Iṣẹ́ rẹ̀ kọ́ kò gbúdọ̀ rìn inú òkùnkùn. Ó yá mọ Ọlọ́run lánàá gbàdúrà. Sọ pé mo kọ̀ ọ́, mo ló tì. I will not walk in darkness in this year. Ó yá. Ó ní àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù ẹ̀. Àṣírí ohun gbogbo, àṣírí àṣeyọrí. Ó dẹ̀ kó mú lé ọ lọ́wọ́. Àṣírí ògo. Ó ní àṣírí Olúwa. Ó wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. Àṣírí ìṣerere ní ọdún yìí ló fi fún mi. Mo kọ̀ ọ́. Ó yá kò ń ṣe tèmi. Mi ní nínú òkùnkùn. Nínú ọdún yìí. Rapatundaya katuri mekutu yaba. Laprando ombaru on sorrow. As you are declaring it, heaven is establishing it. Oh, Makai Messiah. On sorrow agbára níwájú Olódùmarè ni. Ọ̀run yóò sì gbọ́ pé mo kọ̀ ọ́, mo ló tì sẹ́. Ayé mi ò ní rìn inú òkùnkùn. Ìdáyà kùntó yàrá. Ìmọ́lẹ̀ ògo yóò tàn sínú ayé mi. Ìmọ́lẹ̀ ògo yóò tàn sí ọ̀nà mi. The light of God will shine upon my life. The light of God will shine upon my children. Mo kọ̀ ọ́, mo ló tì. Ayé mi yìí kò ní rìn inú òkùnkùn. Makoria makushendea. Makoria makunshendea. Makoria makunshendea. Makoria makunsendelebo. Makoria makuntaliaba. Makoria makusendelebo. Orúkọ Jésù, ó kọ̀ lónìí, olótì fún ìran rẹ. Ó kọ̀ olótì fún ẹpọ́n yẹn. Gbogbo agbára tí bèrè fún agbára náà kò ṣègbé. Ó yá mo ló ti o. Nínú ọdún yìí àìní mo kọ̀ àìrọ́wọ́ yọ ìdáyà kàtàkàtà. Somebody pray that prayer. Kọ̀ Olódùmarè mo kọ̀ ọ́. Nínú ọdún yìí sẹ́ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ porúkọ Jésù. Olúwa ló ṣáájú mi lọ ni. Lord, you go ahead of me. Ẹ lọ pèsè àyè sí fún mi ní ọdún yìí. Remember, we are just in the second day of the month of the year. Yeah. Ó sì ní ọjọ́ tó sì kù díẹ̀ o. A ṣe mú ni. Ó ṣáájú mi rìnrìn àjò ọdún yìí. Ẹ̀yin áńgẹ́lì Olúwa ẹ ṣáájú mi lọ. Ẹ lọ palẹ̀ mọ́. Ẹ̀yin áńgẹ́lì Olúwa ẹ ṣáájú mi lọ. Nínú ọjọ́, nínú àkókò, ní ntòyàdàdáyà nínú ọdún yìí. Ẹ palẹ̀ òpin ojú ọ̀nà mọ́. Gbogbo ibi tí ayé ti gbẹ́, kòtò táyé gbẹ́, ó yẹ bẹ̀rẹ̀ sí di. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Mo tó tèmi mi kó tó ní mi kẹtẹlẹ bọ̀. Ó yá. Orúkọ Jésù kó lọ́run kó ṣáájú ẹnu ọdún yìí o. Olúwa ṣáájú ogun mi. Lekendo le me kó tó ní mu kó sá. La prando sindo le me grebo. Makandele me kundoria. Ó yá nu ọdún yìí ni o. Meteteria makute kile. Mateke lombrana. Bosendo le me kuto yaba. Dua lórúkọ Jésù Kristi. Olúwa wá ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Kì í bá ti. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Kì í bá
ti bàbá o dìde tógún nínú ayé àwọn ọ̀tá mi ibi tó ti kóra wọn jọ. Dìde tọlátọlá o fún ìbùkún fún ìgbéga nínú ayé àwọn èèyàn yìí. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Ọlọ́run tí ò ṣe ohun tì rí, alágbára lórí ohun gbogbo, ìmọ́lẹ̀ ayé ìmọ́lẹ̀ agbára o, àndáyà kàsóńdélé bọ́kọ ṣáńtíà, ọba ńlá tó pọ̀ nípa tágbára o, olórí ọ̀fẹ́ ńlá bàbá mi. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Ọwọ́ rẹ̀ rà. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Dé tógún dé tọ́látọ́lá o. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Gbàdúrà. Ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Ṣáájú ogun tọ́látọ́lá o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Ọlọ́run kò dìde sọ̀rọ̀ ayé rẹ̀ ni mò ń sọ. Kó fún olórí ọ̀fẹ́ ńlá. Kó ráàánú Ọlọ́run gbà lórí ọ̀nà rẹ̀ gbogbo. Ọwọ́ Ọlọ́run kò ka ayé rẹ̀ ni mò ń rí o. Ọlọ́run tó ṣèyanu nínú ayé rẹ̀. Owó ògo kó ṣẹlẹ̀ nínú ayé yìí ló ń wí. Ó tẹrí gbogbo agbára kágbára bá fún ayé rẹ̀ sá. Yéǹdà yàkàtàkàtà ó nàwó agbára jáde nínú ayé yìí ni. Ó yá ṣáájú ogun mi kí n tẹ̀lé wa kì í bá ti. Ọlọ́run mi ò ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Dìde tógún dìde tọ́látọ́lá o. Ọlá rẹ̀ ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá bẹ́ẹ̀ ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá fàyè rẹ̀ fún sá ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Lórúkọ Jésù ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Sọ bẹ́ẹ̀ ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Kó bá ọ rìnrìn àjò ọdún yìí ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ọlọ́run o, ó yá ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá wíwá ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Tọmọtọmọ ni mò ń bábá o, ṣáájú ogun wa ká tẹ̀lé ọ. Ilé tọkọtọkọtọ sẹ́, ṣáájú ogun wa ká tẹ̀lé ọ. Ọlọ́run o, ohun gbogbo ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó mọ̀ pé tó bá ti ṣáájú ìyanu ṣẹlẹ̀ ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ayàyàyàyà ó yá ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá kó ṣílẹ̀kùn àánú ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Kó ṣílẹ̀kùn ògo nínú ayé wa ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá ó sọ fún Jésù ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ọlọ́run o, ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ. Ó yá mo fẹ́ tẹ̀lé ọ níṣẹ́ ṣáájú ogun mi kí n tẹ̀lé ọ kì í bá ti. Ó ṣe ní pé a ní kúrò níbí yìí except you will go with us. Mósè sọ pé ó ní pé òun ò ní kúrò níbí o àfi tí Ọlọ́run bá tẹ̀lé òun lọ. Only we are not going to leave this place except your presence go with us. Because ó mọ tí kí Ọlọ́run wà pẹ̀lú èèyàn ṣe rí. You know when God is with you. Tí Ọlọ́run bá ti bá ìrìn ayé ẹni rìn àjò, ó mọ̀ pé ìrìn àjò yẹn ó dá kó rọrùn. Ó mọ̀ pé ìrìn àjò yẹn ó dá kó já sọ́pẹ́. So ó sì sọ fún Ọlọ́run pé we are not leaving this place and if you be there except your presence go with us. Because ó mọ̀ pé ajagun ṣẹ́gun ni. Ó mọ̀ pé ohun tó máa dojúkọ tó bá tájú rẹ̀ òun ló máa dojúkọ. Ó mọ̀ bẹ́ẹ̀ pé
ìṣẹ́gun dájú. Ẹ porúkọ Jésù, Olúwa ṣáájú ogun mi. Bí ọdún yìí ṣe wà yìí, bó ṣe yẹ pé pínú yẹ ọ̀tá ti gbẹ́ kòtò fáwọn ẹlòmíì, ọ̀tá ti dúdẹ ẹlòmíì bí ìyẹ̀wò kẹ̀ lọ́dún yẹn ni. Ọ̀pọ̀ ọ̀tá ti lérí máa yé ẹlòmíì pé a ò lè bọ́ mẹ́rọ ni. Ṣùgbọ́n tọ́lọ́run bá ṣáájú ogun rẹ, apá wọn rẹ yóò mú ìrọ̀rùn àti ògo ọdún yìí fún ọ ni. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run ṣáájú ogun mi ní ọdún yìí o. Lead me, guide me, ẹ ṣáájú mi lọ bí gbogbo. Ẹ ṣáájú mi lọ síbi àṣeyọrí. Kò gbúdọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́ mọ́. Ayé mi ò gbúdọ̀ dààmú mọ́. Ẹ ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ ṣáájú ogun mi bàbá. Indoyama kundoyama kusandiaba. Can we lift our voice and pray to God? Can we open our mouth to Him? The Lord Jehovah God to lead your battle. The Lord Jehovah God to lead you. Jehovah God to lead you. Kí Ọlọ́run kó ṣáájú ogun rẹ. Kí Ọlọ́run alààyè kó ṣáájú ogun rẹ. Kí Ọlọ́run alààyè kó ṣáájú ogun ayé ọmọ rẹ. Kí Ọlọ́run alààyè kó ṣáájú ogun iṣẹ́ rẹ. Ẹ pè Jésù mi tẹ́ wà. Olúwa ṣáájú ogun mi. Ìwọ tí kìí bá tì. Ìwọ tí kìí mú lámùtì. Ìwọ adéyanjú òde ọ̀run o. Agbẹnijà. Agbé orí ẹni òkè. Ajà fún ayé ẹni. Ó yẹ sọ́dàdúà. Ọlọ́run ṣáájú ogun ayé mi. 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 Ọlọ́run ṣáájú ogun ilé mi. Ọlọ́run ṣáájú ogun iṣẹ́ mi. Ọlọ́run ṣáájú ogun ọ̀nà mi. Tí kìí bá tì. Ìwọ tí kìí bá tì nínú ayé ẹni. Ẹ po orúkọ Jésù. Ṣáájú ogun mi lónìí. Ṣáájú ogun mi lónìí. Ṣáájú ogun mi lónìí. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ po orúkọ gbogbo kòtò tí ọ̀tá bá gbẹ́ fún ayé mi lọ́dún yìí. Ó náà tó gbẹ́ kòtò. Òun náà ni ó jì sí kòtò rẹ̀. Ẹ po orúkọ Jésù. Every pit of darkness for my life this year. Olúwa jẹ́ kí ọ̀tá jì síbẹ̀. Ó ti sọ bẹ́ẹ̀. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ bẹ́ẹ̀. Lórí kòtò táyé gbẹ́ fún ayé mi. Ẹ po ìwọ náà má gbẹ́ kòtò fún yẹn o. Kẹ́ni náà máa sọ pé kí wọ́n náà yí tó gbẹ́ fún wọn. Ẹ po orúkọ Jésù. Call the name of Jesus Christ. Ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ lórí ayé mi. Lórí kòtò tí ayé gbẹ́ fún mi. Wọ́n tó Olúwa sọ. Ó ní ẹni tó gbẹ́ kòtò. Òun ló máa jì sí kòtò ẹ̀. Mẹ́kò sọ̀rọ̀ àṣẹ kó Ọlọ́run létí. Ìwọ ṣáà má ti gbẹ́ sókòtò fẹ́ lómi. Tó tí wọn náà bá gbẹ́. Wọ́n á ní kí wọn náà jí tó gbẹ́ ni. Ẹ po orúkọ Jésù. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ lórí mi. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nú ayé àwọn ọmọ mi nítorí kòtò táyé gbẹ́. Ó ní ẹni tó gbẹ́ kòtò. Òun náà ni ó jì inú kòtò rẹ̀. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. Màmá pariwo. Ọ̀tá mi kàtóòdì àmàkó sọ̀tẹ̀lẹ̀bà. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ nú ayé mi. Ìdá yàbàkó sọ̀ntòlẹ̀bọ̀. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ ṣẹ lórí ilé mi. Ọ̀tá mi tó bọ́nu kòtò tó gbẹ́. Ní orúkọ Jésù. Ó sọ ẹni tó bá gbẹ́ kòtò. Ní àná ó jì sínú kòtò rẹ̀. Ẹ sọ fún Ọlọ́run. Ọ̀tá mi tó bọ́ sínú kòtò. Kòtò tó gbẹ́ fún ayé mi. Ìkàtàyàbà. Ìkàtẹlẹbọ kópayàbà. La prende ketelebo. Le ketelebo kapaya. La kantolebe ketelebo. La katelebo kapaya. Mashentolebe kelebo. Ẹ po orúkọ Jésù. Oya. Makori amakushekelebo. Wapatoli amakushekelebo. Ọ̀rọ̀ náà ló sọ bẹ́ẹ̀. Indoya amakusotolebo. Ọ̀rọ̀ náà ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ tó gbẹ́ kòtò. Whosoever dig a pit will fall into it. Ẹ po orúkọ Jésù. If anyone throw a stone, it will roll back to them. Ọ̀tà tí ọ̀fà bá ta. Ẹ jẹ́ kó padà sí wọn o. Ọ̀rọ̀ ẹjọ́ ṣẹnu ayé mi o. Proverbs chapter 26 verse 27. Ó ní ẹni tó bá gbẹ́ kòtò ni ó jì rẹ̀. Ẹ po orúkọ ọ̀rọ̀ rẹ̀ ní. Ẹni tó gbẹ́ kòtò fún ayé ọmọ mi ní ọdún yìí. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbogbo ẹ tó gbẹ́ kòtò nínú ọ̀nà mi gbogbo. Ó sọ ní ọ̀rọ̀ rẹ̀ pé ẹ tó gbẹ́ kòtò òní ó jì bẹ̀. Ó yẹ màmá. Ó bá po orúkọ Jésù yẹn. Gbogbo ẹ tó gbẹ́ kòtò ìtìjú. Gbogbo kòtò àmúbọ̀ fún ayé mi. Ó yá ẹ jì bẹ̀. Ní
ọ̀rẹ́ kó ṣẹ lórí mi, ọ̀rẹ́ kó ṣẹ ní ayé ọmọ mi, ọ̀rẹ́ kó sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ fún ọ. Let it bring his word to pass your life. Fẹ́ni tó gbẹ́ kòtò fún ayé ẹ̀, fẹ́ni tó gbẹ́ kòtò fún ayé ọmọ rẹ̀, gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ orúkọ bí ayé fẹ́ bí ayé kọ̀. Olúwa ń ọdún yìí máa ṣe rere mẹ́. Kò sí gbogbo ẹni tó ṣàpínú yà gbogbo ọdún máa yà fún o. Kò sí gbogbo ẹni tó ṣàpínú yà ló máa, ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ pẹ̀lú under the authority of Jesus by God, by the promise of him, àwa máa jáde mẹ́. Ẹ orúkọ Jésù, Olúwa máa ṣàṣeyọrí nínú ọdún yìí. Ọdún mi ni, claim it to yourself. Ìwọ ọdún yìí, ọdún ìgbéga mi ni ọ́. Máa ṣàṣeyọrí nínú ẹ̀. Ìwọ ọdún yìí máa ṣàṣeyọrí nínú ẹ̀. Ìwọ ọdún yìí máa lówó nínú ẹ̀. Máa bímọ nínú ẹ̀ o. Nínú ọdún yìí ni ọdún kan náà ṣàbí ọ. There's one day that's in your life, that unforgettable year. Ọdún kan wà nínú ọdún ẹ̀, nínú ayé yín, tẹ́pẹ́ lè gbàgbé ìjọ tó bí ẹ, tán bí yàn, ìjọ tí yàn marry, ìjọ tó bí ọmọ, or ìjọ tó rìnrìn àjò, ìjọ tó parí education. You know, there are many things, unforgettable years in your life, remarkable year, that even they ask you in your dream, ẹ máa sọ kíákíá, ìjọ ò ní ẹbí kìíní, bẹ́ẹ̀ ìyá sọ. Ìjọ ò lè má rí ìyàwó yín, àyàn òjẹ́, ìyẹn bá gbàgbé nǹkan, ìyẹn tún dé nìyẹn, báyìí. Torí pé ó ti ní àmì, àwọn ọdún kan ti ní àmì inú ayé yín. Gbogbo ọdún àmì ẹkún, ọ̀run parẹ́ lónìí, ṣàmì dáadáa. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ nípa agbára àjíǹde o. Every year of your weeping, the years of your weeping, gbogbo, it will make you to forget your sorrow. Olúwa yóò tù ọ́ nínú. Ẹ pọ orúkọ Jésù, Ọlọ́run ṣe ọdún yìí lọ́dún mi o. Nínú ọdún yìí, ní orúkọ Jésù máa ṣe rere. Àní orúkọ Jésù máa ṣe rere. Nínú ọdún yìí máa dẹni ìgbéga. Nínú ọdún yìí àwọn orin àtẹ̀mí lọ́wọ́. Nínú ọdún yìí á kì mí kú oríire. Ní orúkọ Jésù, ó ń jẹ́ màmá ńlá ní ó gbàdúrà. Bẹ́ẹ̀ kó pàṣẹ àṣẹ agbára sínú ọdún yìí. Bẹ́ẹ̀ kó pàṣẹ àṣẹ agbára sínú ọdún yìí. Bẹ́ẹ̀ kó sọ àsọtẹ́lẹ̀ oore sínú ọdún yìí. Ọdún mi ni lórúkọ Jésù. Ilẹ̀kùn gbéga sí fún mi. Ọwọ́ mi ó tẹ ohun tí mo ti ń bá, tí mo ti ń lé. Your hand ya bàkàrà. Màá lè bá ní ọdún yìí o. Ní orúkọ Jésù, màá lè bá ní ọdún yìí. Ní orúkọ Jésù, àwọn ọmọ mi ó lè bá ní ọdún yìí. Wọ́n rìnrìn wọn mú. Oyè ọdún mi rè o. Olúwa ọdún mi rè. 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 Gbàdúrà. Olúwa ọdún mi rè. Eliana Makusa. Olúwa ọdún mi rè. Ní orúkọ Jésù. Ọdún ayọ̀ mi rè. Ọdún ayọ̀ mi rè. Ní orúkọ Jésù. Amba to. Labatu teketeliba. Andelebo kotolibe. Le peruse kelebo. Àní gbàdúrà. Ọdún mi rè Olódùmarè. Ọdún mi rè, ọdún ìgbéga mi rè, ọdún ayọ̀ mi rè. Ní orúkọ Jésù, mo pa ní àṣẹ ni. Ẹ̀yin ọmọ ẹgbẹ́ o, ní orúkọ Jésù, mo dìde. Ayé mi kò núra kọ̀rọ̀ nínú ọdún yìí. Ní orúkọ Jésù, mo pàṣẹ ìbùkún sínú ayé mi. Ní orúkọ Jésù, torí mo ti wo Olúwa, mo sì ti gbẹ́kẹ̀lé olùkírè tẹ̀mí lọ́wọ́. Gbogbo agbá òkùnkùn lórí ayé mi, gbogbo agbá májẹ̀mú àmúbọ́. Ó yẹ dópin, ó yá. Ire mi fọ́hùn, ire mi fọ́hùn. Ọdún ìmúṣẹ mi rè. Somebody, ọdún ìbẹ̀rẹ̀ ohun ọ̀tun, ìgbé ayé ọ̀tun. Lè pètètètèkètèkètè. Ó brada kapatakapa. Ní orúkọ Jésù, gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àlàáfíà. Ó àlàáfíà. Àlàáfíà. Oh, àlàáfíà, àlàáfíà lèmi ó fi lo gbogbo ayé mi o. Àlàáfíà, àlàáfíà, lórúkọ Jésù. Àlàáfíà, oh àlàáfíà, àlàáfíà, oh àlàáfíà. Oh, ayé mi o, àlàáfíà, àlàáfíà, oh àlàáfíà, àlàáfíà, oh àlàáfíà, oh bàbá, àlàáfíà.
àlàáfíà o àlàáfíà bàbá àlàáfíà o àlàáfíà Olódùmarè àlàáfíà ẹ̀mí lómi lọ gbogbo ayé mi o àlàáfíà àlàáfíà orúkọ Jésù àlàáfíà o àlàáfíà àlàáfíà o àlàáfíà àlàáfíà lẹ́mí lómi lọ gbogbo ayé mi o àlàáfíà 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 ẹ pé orúkọ Jésù. Lord, call the name of Jesus. Lord, ní Olúwa ó gbé orí mi òkè, ó gbé mi ga. Ọdún kan náà ló máa ṣẹlẹ̀. Ọlọ́run yóò sì ṣọdún yìí lọ́dún yẹn. Ọlọ́run yóò ṣe that Lord will make that very year this year this year that very year for you. Pé ìgbéga yóò dé. Ọwọ́ Ọlọ́run ní ìgbéga gbà. That's why I told you, Olúwa sọ pé the secret of this year is in Psalm 75. The secret of this year, pé àṣírí ọdún yìí ó wà nínú Psalm 75. So I urge you just go and sit down very well and look at it very well. You know, I discover the Lord said the horn of the wicked, he will cut them off. Olúwa sọ pé àwọn èèyàn burúkú òun ó gé wọn lulẹ̀. Wọ́n sọ pé the horn of the righteous, pé òun á gbé wọn sókè. One thing I discover is there, pé the horn of the wicked, pé òun ó mú balẹ̀, pé àwọn tó lódodo. And I told you, I remember this morning, pé ohun méjì ohun tó ṣẹlẹ̀ ní Egypt yóò ṣẹlẹ̀. Ní tó ṣẹlẹ̀ ní Góṣẹ́nì, ó máa yàtọ̀ sí ohun tó ṣẹlẹ̀ ní Egypt o. Ó dá kí Olúwa kó ṣe ìyanu ayé yín. Ọlọ́run lọ́wọ́ ẹ̀ Ọlọ́run ní èrè yẹn wà. Mo pé gbà mí Sátánì fẹ́ kí ibi àdúrà sú wa pé àdúrà ò lè ràn ẹ́ lọ́wọ́. Pé ibi àdúrà kò sí nǹkan àdúrà lè ṣe fún ẹ. Kò sí nǹkan tó lè ṣe fún ẹ. Àdúrà lè ṣe ohun gbogbo pẹ̀lú ọgbọ́n pẹ̀lú Ọlọ́run. I'm not saying that what I use the word wisdom there. Ọ̀pọ̀lọpọ̀ kọ́ àjókòó sí ṣọ́ọ́ jókòó sórí òkè orúkọ láì gbé ìgbésẹ̀ Olúwa kọ́ máa gbà ní. Àwọn ìgbésẹ̀ tọ́lọ́run yóò order your step, a new ideas. Ọlọ́run bẹ́ẹ̀ ni God wants us to move, take a step. He told Joshua, mo rò pé Joshua ọ̀dàkẹ́ o, tọ́lọ́run sọ pé ó sì jókòó sí bí pẹ́jù náà. Ó kàn ń sọ kàn ń gbàdúrà mọ̀ pé in that place that Joshua was there, Joshua also was praying. Ó ń gbàdúrà. Ṣùgbọ́n náà sọ pé take a step, sọ fún àwọn ọmọ yìí pé ẹ tẹ̀síwájú, you have been on this mountain enough. Ṣé nǹkan ẹ lọ jàjà ẹ lọ gbalẹ̀ ẹ lọ lé àwọn èèyàn kúrò ń bẹ̀ fún mi ní action. Ó tọ́lọ́ ń sọ nìyẹn. O fẹ́ lọ sí school, o fẹ́ ṣe kankan, wà á rí pé ọ̀nà abẹ́rẹ́ sí là, wà á sọ̀rọ̀ jáde, wà á gbégbèsè. Ohun tí Ọlọ́run fẹ́ nìyẹn o ní ọdún yìí. Ní orúkọ Jésù ìyanu rẹ ní ọdún yìí, ìwọ ọdún ìpèsè ògo fún mi ni o. Ọdún ọ̀tún bẹ̀rẹ̀ nínú ayé mi lọ́dún mi. Nínú ọdún yìí ni ìjìyàmá ìyà ẹ̀rán kù lórí mi. Ẹnìkan gbàdúrà orúkọ Jésù, ìyà ẹ̀rán kù lórí ayé mi. Oyayayayayayaya, mo bọ́ lọ́wọ́ ìyà ẹ̀rán. Ayayayayayaya, oyaya gbàdúrà. Mo bọ́ lọ́wọ́ májẹ̀mú tó dá ayé mi mú. Mo bọ́ lọ́wọ́ ipá tó ní mi ìní bọ́. Somebody pray. Lọ́wọ́ agbára tó lọ́wọ́ níyàn dá ayé mi. Ní orúkọ Jésù, mo bọ́ lọ́wọ́ ohunkóhun. Nínú ọdún yìí, mo bọ́ lọ́wọ́ agbára kágbára. Mo bọ́ lọ́wọ́ ipákípá. Mo bọ́ lọ́wọ́ ètekéte. Ó yẹ ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa èmi àti ẹnìkan sọ̀rọ̀ láàárọ̀. And ó point me back. Ẹni tí mo mọ̀ dáadáa ni. Wọ́n rán mi létí ẹni ẹ̀ pé ṣé mo mẹ́rin báyìí mo níbẹ̀ ni. Mo mọ̀. Ìyàrá ò ní mú ayé ẹ o. Tẹ́ bá sọ pé kò sí ogun tàbí pé nǹkan kan májẹ̀mú kan wà tó yẹ pé kò gba àwọn kan láyè láyé. Wúwa o dáadáa o. Tẹ́ pé ìran pè ní ìyà ẹ̀ràn. Ìran kò yẹ pé kíní kò yẹ pé àwọn ọmọ yẹn pé ẹni ọ̀dẹ̀ struggle láti bọ́. Ṣùgbọ́n agbára yẹn ò fi wọ́n lẹ̀. Gbogbo ogun aláyànlé fún ìdílé pé má jò lọ, pé má jò kó ń bẹ̀, ẹ má jò kó dìde o. Kò sẹ́ni tó máa dínú wọn. Gbogbo wọn máa jì àkú ni. Àwọn ogun kan wà tẹ́ pé ogun tó burú ni. Àwọn ẹ̀mí kan wà ẹ̀mí mọ́ kò gbọ́ kì í gbà ni. Ìtí ń dúró ti ayé ẹni.
ẹ̀mí ó wá bẹ̀ sọ wọ́n wá ayé ẹni mo wo bàbá mo tó lọ́wọ́ bàbá mo mọ̀ àyà mo wọ́n gbó wọn ẹni kan sọ̀rọ̀ kan wípé ó ní kò sí kan tó bọ́nu kínní yẹn ìkan ẹni tó tẹ̀ wá ń dúwe fún mi yẹn dẹ̀ múra dáadáa ó ṣe pé ṣùgbọ́n ọgbà tó lọ́wọ́ náà ń wò pé nǹkan kan ò ní jìyà gbogbo yẹn porúkọ Jésù àgbàlagbà tán gbà mí o àgbàlagbà gbà yé mi o ó yà kó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ fún mi torí mo ti mọ̀ ọ́ àṣà ti fi ẹ̀jẹ̀ rẹ̀ rà mí àṣà ti fi ẹ̀jẹ̀ rà ọmọ mi àṣà ti fi ẹ̀jẹ̀ rẹ̀ rà orí mi ọmọ Táyọ̀ gbàdúrà o àṣà ti fi ẹ̀jẹ̀ rẹ̀ yà mí àti yà mí sọ́tọ̀ nípa orí ọ̀fẹ́ ayayayaya àti yà yí ọmọ mi sọ́tọ̀ nípa orí ọ̀fẹ́ àti yà iṣẹ́ mi sọ́tọ̀ nípa orí ọ̀fẹ́ àti yà mí sọ́tọ̀ nípa orí ọ̀fẹ́ oyoyoyoyoyo ìtàrí màkúrì mẹsàyà kòdólì mẹkúndé mẹkọtọ kẹpẹkẹtẹ ma mo gbọ́ agbára tí ń lépa mo gbé pátọ́lọ́wọ́ òní gbà ìwọ Jésù ó sáà ti fi ara rẹ̀ jì fún ogun ayé mi àì màkọ́lì mẹsàyà agbára ìpòrà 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 nínú ayé mi nínú ayé àwọn èèyàn yẹn agbára ìpòrà lórúkọ Jésù ní orúkọ Jésù ọmọlọ́run ńlá ló gbàdúrà àṣà àti ìyà mi sọ́tọ̀ nípa orí ọ̀fẹ́ nípa agbára ẹ̀jẹ̀ rẹ̀ ó ti yá ayé àwọn èèyàn yìí sọ́tọ̀ ní orúkọ Jésù àìrí màsáìdà àìrí màsáìdà màyírí màkúlì màsáìdà àìrí màsíní mẹkọlìà màyírí mẹkẹrì màsáìdà ní orúkọ Jésù gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa bá a ṣe ń gbàdúrà yẹn nǹkan kan ó sá sí mi lọ́kàn mi lọ bóyá pé mo wù mí jẹ ni mo fi ń lò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ká dá gbogbo ẹ̀mí wù àrí pé ìgbín ta ló yẹ nìkan orí pé ìgbín yẹn òun ṣàgbé mo ti gbọ́ orí náà but mo ń wò bẹ́ẹ̀ àbí nítorí ẹ̀ mo fi ń sọ fún ẹ so I'm trying to filter it I love to filter that thing kí n wò will make sense àbí kò make sense torí kò tí ì lọ́dọ̀ kí n sọ pé Olúwa sọ bẹ́ẹ̀ kò tí ì lọ́dọ̀ I don't believe that I believe in it but I don't kò tí ì lọ́dọ̀ kí n sọ fún yín tí n bá ṣàmì lórúkọ Jésù ọlọ́mọ tó fẹ́ ṣe ìbọn náà ló níṣẹ́ so kò ní kí n sọ so I'm trying to look at it ìwọ́n tó pé ìgbìyànjú orí ẹ pé òun ṣá lórúkọ Jésù mo dúró nípa agbára Ọlọ́run ìkorò ìgbà ìbànújẹ́ ó dópin lórúkọ Jésù tàṣẹtàṣẹ àṣẹ Olúwa mo fi sọ nípa agbára tó ní kí n lọ mo pèdè jáde gbogbo agbára lórí ayé rẹ lónìí lórúkọ Jésù ó dópin ó ní jìyà ayé mọ́ ó ní jìyà ìran mọ́ kò bọ́ ìwọ bọ́ kò bọ́ ìwọ bọ́ lórúkọ Jésù ó bọ́ lọ́wọ́ agbára tó da ayé rẹ mú ó bọ́ lọ́wọ́ agbára tó jẹ ọ́ níyà agbára da ayé rẹ lẹ́kùn lórúkọ Jésù ó bọ́ abọ́ lónìí wọ́n ní arábìnrin kan gbà tó kú wọ́n ní arábìnrin mi lè gbàgbé ọ̀rọ̀ yẹn láíláí onú rẹ̀ ṣé kò gbàdúrà àdúrà ni kò gbà ní àbí kí ni kò ṣe mi àmọ́ bóyá ayé lè ní kó ń gbàdúrà Ọlọ́run ló mọ ọkàn ènìyàn that's the issue right there tí ènìyàn lè judge ṣùgbọ́n ẹni tó múra ni pé ó dẹ̀ gbàdúrà èèyàn lè máa gbàdúrà kọ́lọ́run sọ pé ó jìnnà so mi ò mátà so Ọlọ́run ló mọ ọkàn ènìyàn so èèyàn lè máa lọ church so kọ́lọ́run pé ẹ̀ tó dúró níbo mi màmọ́ rí ó máa tàn rẹ̀ bá ní ẹ̀ tó ń lọ church bá yíyàn jẹ́ dáadáa àìmọye ẹ̀ tó ń lọ church bá yíyàn jẹ́ o ẹ̀ tó ń gbẹ̀dọ̀ tó máa ná scarf ní ẹ̀ méjì báyìí ayáyá iná pìtì ní jẹ́ bẹ́ẹ̀ o àgbà iná bọ́ọ̀lì kò bọ́ túẹ́túẹ́ ohun tó ń gbénu ẹ̀ ju nǹkan mìíràn lọ tó bá ṣe praise the Lord kọ́ nǹkan mìíràn ni o dáadáa ìṣe ọ̀mátà Ọlọ́run ló mọ̀ kan ó lè yàn wojú ó ní ṣùgbọ́n Ọlọ́run wo ọkàn ènìyàn sọ Ọlọ́run mọ olúkálùkù èmi mi jókòó yìí ó mọ̀ mi jura mi lọ mo lè wá mẹ́pẹ́ ẹ̀yẹ́nyẹ́mẹ́nyà alábẹ́ Ọlọ́run mọ ènìyàn so yẹ kọ́ so ẹni ìgbà tí tó lọ ohun tó sọ pé a kò bọ́nù ìyá ẹ̀ lórúkọ Jésù wà á bọ́ ẹ ṣàmì ogun adótẹni
ogun tó lóun ò gba ìtùlójú mo pa ní àṣẹ ogun adúró ti ẹni ogun tó lóun ò gba ìtùlójú ní orúkọ àníṣẹ́ pé ìyá ni ogun adúró ti ẹni májẹ̀mú tó dúró ta yé ẹni tí ò gba ìtùlójú bó o ṣe tùlójú tó ṣe ó tì sẹ́ agbára tó ju ayé ẹni lọ ìdáyìí màkàí màsáyà èyí tá a fi ṣọ́ ayé ẹni gbogbo ogun tó máa ń túra rẹ̀ mú wá gbà níṣẹ́ àwọn òde gbà yíyà màkọ́ni màsáyà gbogbo májẹ̀mú adánidúró mo gbàgbà tí ń fọhùn lórí ayé ẹni mo dúró ní ọgbà agbára Olódùmarè nípa agbára májẹ̀mú yìí mo sọ̀rọ̀ nípa ohun Olúwa mo sọ ó yẹ gba ìtúsílẹ̀ Olúwa kó tú wa sílẹ̀ Olúwa kó tú wa sílẹ̀ agbára jíǹde kó gbé wa níjà ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ òkú kó já gbọ́ àdúrà lórúkọ ẹnìkan wọnú mọ́tò tó start mọ́tò ẹnìkan wọnú mọ́tò nísìnyí tó lọ start mọ́tò tí ò bá rí bẹ́ẹ̀ ohun tó bẹ̀rẹ̀ ní ayé rẹ̀ mo rí pé wọ́n start mọ́tò yẹn àbẹ́ ẹnìkan wọnú mọ́tò nísìnyí tó start mọ́tò ni hallelujah ohun tó bẹ̀rẹ̀ ní ayé rẹ̀ gbogbo tó ti dákẹ́ ẹ́ńjìn tí ò ṣiṣẹ́ mọ́ ọ̀run gbé dìde ìkàdóni àmàkùsàtà kò dàyàndòlì mẹ́kúntòlì mẹ́sẹ̀ndòlì bọ̀kọ̀tọ̀ làkàntòlì kìtìlì ọ̀rọ̀ ayé ẹ̀ bẹ̀ ṣiṣẹ́ fún ọ ìdáwọ́lé rẹ̀ bẹ̀ ṣiṣẹ́ fún ọ iṣẹ́ rẹ̀ ṣiṣẹ́ fún ọ iṣẹ́ tó ń ṣe ṣiṣẹ́ fún ọ ọ̀pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́ ṣùgbọ́n iṣẹ́ ò ṣiṣẹ́ fún ọ gbèsè ní mú bẹ̀ owó ẹ̀ ṣiṣẹ́ fún ọ ní orúkọ Jésù ayé àwọn ọmọ rẹ̀ ṣiṣẹ́ fún ọ ò ní bímọ jìyà ò ní bímọ sọkún ò ní lọ́kọ dìṣẹ́ ò ní láyà gbàtìjú iṣẹ́ rẹ̀ ṣiṣẹ́ fún ọ oore ọ̀fẹ́ dájú fún ọ oore ọ̀fẹ́ dájú fún ayé yìí ọ̀run gbé yín lórí sókè gbogbo èèyàn yìí ó yẹ wọnú ìsinmi ẹ sọ bẹ́ẹ̀ ní orúkọ Jésù mo wọnú ìsinmi ní ọdún yìí ní orúkọ Jésù mo wọnú ìsinmi ìwọ làálàá ẹkún ó dópin ìwọ làálàá lórí ọmọ ìkàtà fún ẹkún ó dópin ìwọ làálàá lẹ́nu iṣẹ́ mi kàtó yàgàbà gbà kan sí kan paycheck to paycheck má rọ̀wọ́ yọ má jẹ́ ènìyàn láwùjọ àwọn ènìyàn sẹ́ nínú ayé mi lónìí ó dópin ọ̀run gbé mi sókè ọ̀run gbé orí mi òkè ò ní sọmọnà ìbànújẹ́ ò ní wọlé ẹkún ò ní bọ́ gbé Olúwa mo ti kẹ́pẹ́ ọ̀nà ọdún yìí mo máa yànda ayé mi fún ọ ni Olúwa mo kẹ́pẹ́ ọ̀nà ọdún yìí ó bá yẹ àwọn ìrìnàjò ó bá wa ìrìnàjò ọdún yìí á jáde tọ̀rọ̀tọ̀rọ̀ tìbùkún tògótògó tẹwà ayayayaya kò làbàtì kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ bá gbogbogbò bàgà làgbogbogbò bàgà dàgàdàgàyà zododobo wakabogobogo lakẹ́ni bí kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ rẹ̀kẹ̀tẹ̀kẹ̀ bẹ̀kẹ̀tẹ̀kẹ̀ lakẹ́tẹ̀kẹ̀tẹ̀ rakatokẹ̀ la santo le besente agbára kò ṣòun yanu ayé agbára kò gbé yìí dìde agbára kò fà yìí lórí sókè ojú ò ní tì ogun náà kò pa yìí dà agbára náà kò pa yìí dà Olúwa kò gbé ọ̀fọ̀ Olúwa kò gbé ọ̀fọ̀ kò mú ọdí ọbí tó ń lọ ìrìn àjò ọdún ìkóró ọlọ́run kò rí ìsinmi inú ẹ̀ kò rí ayọ̀ ńbẹ̀ májẹ̀mú ikú ọlọ́run yí dànù gbogbo májẹ̀mú tá a bá ikú dá lórí ayé wa ọlọ́run yí dànù ẹ ṣàmì dára gbogbo májẹ̀mú tí a bá ikú dá ní orúkọ Jésù lórí ayé ọmọ lórí ọkọ ọ̀run yí dànù wà á jáde lọ́dún yìí wà á jáde tìrẹtìrẹ wà á jáde tayọ̀tayọ̀ ò ní parẹ́ mbẹ̀ àní parẹ́ sínú ẹ̀ bàbá rí àkọọ́lẹ̀ kájọ́ ti kọ́ àrùn parẹ́ kò ṣọdún yìí bẹ́ẹ̀ ni kò sí ṣọdún tó ń bọ̀ nígbà tí ìyàbá kú wọn á kọ ọjọ́ tán bí gbàtọ́ tí wọ́n bá pe ọjọ́ tó bá kú tí ìyàbá kú wọn á kọ ọjọ́ tán bí wọ́n ní this year and it ended this that very year títí ẹ kò ní rí bẹ́ẹ̀ ní ọdún yìí ṣàmì dára tí ẹ ò ní rí bẹ́ẹ̀ ní ọdún yìí ṣàmì kò ní wọ́kọ̀
tọmọ rẹ kọ́, tèmi kọ́, mo kọ́ tèmi kọ́. ìrìnàjò ayé mi ò ní parí ní ọdún yìí, bẹ́ẹ̀ ni kò ní parí lẹ́sí ẹ o. kò ń ṣe ní ọdún yìí, kò ń ṣe ìrìnàjò ayé ẹ, ọ̀run tún kọ́. tábàrí ń táyé kọ́, mo pa ní àṣẹ, ọ̀run tún kọ́, ọ̀run tún kọ́, ọ̀run yí padà lọ́wọ́ agbára ńlá tó nígbà agbára lórí ohun gbogbo. ọ̀run tún kọ́, ọ̀run tún kọ́, ọ̀run tún kọ́, ọ̀run tún kọ́. àní sọ ẹnikẹ́ni nù lórí níta yìí, níbi àdúrà yìí, ní chọ́ọ̀chì yìí, ní orí prayer line yìí. àní sọ ẹnikẹ́ni nù, àní sọ ẹnikẹ́ni nù, ẹnikẹ́ni ò ní sọnù. Olúwa wọrí, Olúwa dì ọ́ mú, abẹ́ àbọ̀ agbára Olúwa tì ọ́ síbẹ̀, ipa yóò ní ká ọ́. àdúrà kó ṣiṣẹ́ fún ọ. In that place of prayer, let there be a miracle. I begin to think about it. Ibi àdúrà kó yẹ kó jẹ́ bí ìyanu ni. Ó yẹ kí n kà máa ṣẹlẹ̀. I know God takes his time sometimes to do things in our life. Ó farabalẹ̀. Ọlọ́run, he want to look our, not that he's looking to your ohun tó yẹ pé Ọlọ́run mọ gbogbo, any result of any answer ó mọ̀. Kò yẹ pé Ọlọ́run fẹ́ mọ nǹkan tí mo fẹ́ ṣe. Ó mọ nǹkan tí mo fẹ́ ṣe. Ó fẹ́ kémi ní òye ohun tó ṣẹlẹ̀ nínú ayé mi ni. Ọlọ́run ó mọ gbogbo. Kò yẹ pé Ọlọ́run fẹ́ àmàdéwò nǹkan tó máa ṣe níbo. Ọlọ́run ti mọ nǹkan tó máa ṣe. Ọlọ́run mọ̀ pé Ádámù àti Éfà wọn á jẹ èso yẹn, ó mọ̀. Ó yẹ dáadáa pé gba ẹ̀kẹ́ àwọn arábí ìwọ̀n lè gbọ́n kankan. Èso yìí tí mo ní kọ́ máa jẹ, mo lè kọ́ máa jẹ. Wá ti mú Jésù, ó ti fi Jésù jì. Remember, Jesus was slain for the foundation of the world. Àwọn Ádámù àti Éfà wọn á jẹ èso, ṣùgbọ́n ìwọ Jésù wà kú fún wọn. Ó ti mọ̀. So ó ń bèèrè lọ́wọ́ Ádámù pé níbo ló wà yẹn. Ó fẹ́ kó wo ara ẹ̀ ní pé wo ara ẹ̀ ohun tó ṣe. Ṣùgbọ́n unfortunately wọ́n wò ó. Excuse my gift. Olóòtú wá síbi tàwa. So Ọlọ́run ó mọ ìrìn àjò ayé ẹni pé kí ló máa ṣe yẹn níbo. Ó mọ̀ nípa agbára mímọ̀ ìmọ̀ kó tó ṣẹlẹ̀. Ó mọ ohun gbogbo, ó sì lè ṣe ohun gbogbo. Kò sóhun tó pamọ́ níwájú ẹ̀. Ohun tó wà ní ọkàn èèyàn tó sọ, ó rí i. Ọlọ́run tí ò ṣe sàpamọ́ fún, àbí kò sọ pé gbà mí. Ọlọ́run tí ò ṣe áìdì fún, àbí pé àṣírí wo ni o mọ̀. Ó tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bó ṣe ń wòrè pé ọkẹ́ wọ́n tó máa jọ́bẹ̀ jẹ yìí yáyáyá, bẹ́ẹ̀ ni mo sọ. Ó ti mọ̀ pé wò ó là, ṣùgbọ́n ó mọ̀, but he want you to surrender to him. Mo mọ̀ pé ó mọ̀ mí, ìwọ tó mọ̀ mí tó sì máa yé mi. Hallelujah. Nínú ọdún yìí ò ní sọnù, nínú ọdún yìí ò ní pòórá. Gbogbo ìṣẹ̀lẹ̀ bí nínú ọdún yìí ó jìnnà sílé ẹ o. Olúwa yóò ṣe la ọdún yìí kọjá, àlàáfíà ló fi là kájá fún ìwọ. Ayọ̀ ni yóò jẹ́ fún ilé rẹ. Ọwọ́ Olúwa yóò kàn ọ́, ẹkún jìnnà sí ọ. Ẹnìkan mo rántí nìsín, mo tẹ̀ rántí ẹkún ẹni bá ṣe bẹ̀rẹ̀ àdúrà. Ó dàbí rẹ̀mí lẹ́kúnlẹ̀ náà lẹ́yìn, mo dẹ̀ rántí. Mo ṣàpè ojú mi tàn mọ́ orúkọ yẹn. Mo sọ pé ojú mi máa ń tàn mọ́ orúkọ, kò ní kúrò bẹ́ẹ̀. Mo máa rí gbogbo yín tẹ̀tẹ̀, but ojú mi máa tó bá ṣe píìkì kìíní yẹn kò ní lọ. Hallelujah. Mo gbàdúrà, ohun orí ọ̀fẹ́ dájú, ohun ayọ̀ pọ̀, ohun ògo dé. Ọlọ́run yóò bò ọ́ láṣìírí. Gbogbo tó ṣòfò Ọlọ́run yóò fi ire kún bẹ́ẹ̀. Yóò jẹ́ fún ẹ. Ọlọ́run yóò fi ire kún àpò ayọ̀ rẹ. Ọlọ́run yóò fi ó ṣòfò, Ọlọ́run yóò kó ire síbẹ̀. Ayọ̀ yóò pọ̀ ńbẹ̀. Ẹ lọ rí oore Ọlọ́run gbogbo èèyàn yìí o. Ẹ lọ rí àánú Ọlọ́run gbà gbogbo èèyàn yìí o. Ìre Ọlọ́run kó dé bá yín, ìtura kó dé bá yín o. Ayọ̀ yín kó pọ̀, ojú òní tì yín. Nínú ọdún yìí, gbogbo ìbéèrè yín níwájú Olúwa kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ̀bẹ̀ yín kí Olúwa kó gbọ́, kí Olúwa kó nu omijé yín nù, kó sì fi ayọ̀ fún ọkàn yín. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Bẹ́ẹ̀ ni ó rí fún ayé yín. Agogo ayọ̀ tẹ́ ń dóde kó lù lórúkọ Jésù. Olúwa yóò mú wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ rẹ̀ fún ìgbéga yóò ṣẹ máa yé yín. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́. Àmín. Mi gbọ́. Àmín lórúkọ Jésù. Gbọ́ lórí rẹ̀. Orí yẹn ò ní gbàbọ̀dé. Orí yẹn ò ní sunkún. Bẹ́ẹ̀ ni ó sì rí
Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù. Wọ́n ní pé kẹ́ ẹ bèrè ohun tẹ́ fẹ́ ní ọdún yìí kó bá ṣiṣẹ́ kọ́lẹ̀ ohun tẹ́ fẹ́ pé kó ṣe ìgbà tó bá di next year lákòókò bá wà pa ó ti fẹ́ kẹ́ ẹ bèrè níbi tẹ́ fẹ́ kẹ́ ẹ fi tọkàn kankan bẹ̀rẹ̀ ó lè má jẹ pé inú àgbà ṣe náà pé Ọlọ́run tí mo ní ọdún yìí tó fi mi lórí ọ̀fẹ́ mo fẹ́ ní mọ́tò ń bẹ̀ o mo fẹ́ nílé mo fẹ́ lọ́mọ ń bẹ̀ ọwọ́ Ọlọ́run gbogbo ìwà bẹ́ẹ̀ kẹ́ ẹ fi tọkàn bèrè yóò sì ṣe fún yín Olúwa yóò ṣe fún yín Olúwa yóò ṣe fún yín Olúwa yóò ṣe fún yín ìfàsẹ́yìn kò nù ayé rẹ Olúwa yóò ṣe fún yín ìfàsẹ́yìn kò nù ayé rẹ Olúwa yóò ṣe fún ọ bẹ́ẹ̀ ni ó sì rí bẹ́ẹ̀ ni ó sì rí Ọlọ́run yóò mú ọ lọ síbi ayọ̀ tó ti ń retí there shall be a settlement in a deep place nínú ọdún ìlú máa ṣẹlẹ̀ Ọlọ́run á settle á mú ẹ lọ síbòmíì nínú ọdún yìí ní gbọ́ Ọlọ́run máa mú ẹ lọ síbòmíì nínú ọdún yìí kò ní yẹ wá rí kókó 1 day to no year ọdún tó bọ̀ wà kúrò the Lord will establish you a plant yẹn sí ilẹ̀ míì kókó 1 day kí next year lè ṣẹlẹ̀ wà á rí pé kí ni yà á ṣẹlẹ̀ ṣáá ni orí òfin yẹn dájú ọ̀run dáwọ́lé ayé rẹ̀ bẹ́ẹ̀ ni ó sì rí a lè gbé ayé ní bójú orí òfin dájú Jésù Olúwa wa àmín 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 lórúkọ Jésù hallelujah Ọlọ́run yóò bá iṣẹ́ rẹ pàdé Ọlọ́run Ísírẹ́lì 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 yóò bá iṣẹ́ rẹ pàdé bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa àmín àmín lórúkọ Jésù hallelujah àkọ́rọ̀ kó yọ mi ẹ̀sùn gbogbo ẹni tó ń wọ́ ọmọ Olúwa kó dá yín lóhùn agbára jíǹde kó balẹ̀ ọmọ gbogbo ẹni tó ń wá ọmọ Ọlọ́run kó dá yín lóhùn nínú ọdún yìí Olúwa ṣe bẹ́ẹ̀ mú ìlérí rẹ ṣẹ pé ẹnikẹ́ni kì yóò yà gánà lé wọn lórúkọ Jésù mú ìlérí rẹ ṣẹ kò sẹ́nikẹ́ni kan tó yà gánà lé rẹ mú ìlérí rẹ ṣẹ gbogbo àwọn tó ti bí lórúkọ Olúwa pa wọ́n mọ́ àní sọmọ kankan nù lórúkọ Jésù ìpinnu òkùnkùn kò ní wọlé wa ó ti pè wá ní iyọ̀ ayé iyọ̀ ni o ó ti pè wá ní iyọ̀ ayé iyọ̀ ni o ayọ̀ ní tiwa o ìdùnnú ní tiwa ó ti pè wá ní iyọ̀ ayé ládùúgbò yìí ayọ̀ ní tiwa ó ti pè wọ́n ní iyọ̀ ayé láàrin ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni ó sì rí Jésù Olúwa wa àmín àmín lórúkọ Jésù hallelujah praise the Lord ẹ̀ka fi sọ̀kọ̀ pé àdúrà tẹ̀síwájú ní ọ̀la ní àkókò. I know that God will do great things in our life. And also by God's before the weekend, remember this weekend is our Thanksgiving and our testimony day. So I want you to give thanks to God from Friday and Saturday. And also by God's grace, our seeking the face of God in our fasting. You know, I think maybe next week we're going to start next week. I'll let us know. It has to be. Hallelujah. So you have a chance to we're able to start it and seek the face of God. But yeah, there's nothing bad in that to just seek the face of God. Lord, you will go help us in Jesus' name. All of it, this will very much alone. Kulu akuye meso agbára ko wonu mi lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù.